Money happy birthday to you. Money happy birthday to you. Ilé Fẹ́mi Adébáyọ̀ lónìí máa tún lọ lé bàbá wọ̀ torí jíjí tí mo jí o. Mo bá kinní kan tó lé téńté sórí ewé, mo ní kí lóde tó ṣe lé téńté sórí ewé, ó ní nítorí ìfẹ́ mi ọmọ Adébáyọ̀ náà ni ó ní ṣé mi ò mọ̀ pé ní lọ́jọ́ tá a bí Fẹ́mi sílé ayé ọmọ Adébáyọ̀ máa gbọ́ èní lọ́jọ́ tá a bí ẹ sáyé o you are +1 today nínú owó ọlá àlàáfíà ikú balẹ̀ ọ̀rọ̀ ó ti bá ẹ gbé máa wá lọ lé bàbá rẹ máa sáré lọ bí ẹ̀dẹ̀ máa rè bí òwe gbogbo èèyàn tó rè ìlú Ìlọrin mẹ́sù jẹ̀mbà ìlú tó tóbi tó wọn kò léegun ẹṣin léegun wọn àgùntàn lóró bẹ̀ ìyẹ̀rú ọ̀kí ni wọ́n ń jẹ́ o ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣujára gbadá ìjàkadì lóró ó tọ̀fà ọmọ yànmùyánmú jẹ lórí ìgbàyò ọlálọ́mí gẹṣin ó ń borí àfárá lọ ọmọ pínre láàárẹ̀ ikùn gbọ́dọ̀ jù kan lọ́fà tí kan bá jù kan lọ́fà nílé ọlálọ́mí ogun ní ń dá sí nílé bàbá tó bí yín lọ́mọ ọ̀fà òmọ̀ká ẹrú ẹ̀ ló mọ̀ ọ́ ká ló fi jẹ́ pé ẹrú mọ́ lákájọ mọ́ lọ iye mọ́kò tí gídẹ pé ní lọ́fà ìjà ọ̀pẹ̀pẹ́ mo gbọ́dọ̀ fìdí mú mo ṣọjọ́ mú ilé wọn kọ́ ní kése èmi fẹ́ ìyàwó balẹ̀ ní bèbí ọ̀fà ọmọ ṣìtọ́ pẹ́ mi kí n rírun àjùmọ̀fà nínú àwọn ọ̀fà irú èmi ìdá ẹni níjọ́ ogun jalè mi ò kú ìdàgbà níjọ́ ogun jà lọ́fà Fẹ́mi Adébáyọ̀ o you are +1 today ìgbà ọdún kan ni.